اللهم صل وسلم على المبعوث رحمة للعالمين gbogbo joko ti won ba ti da ko annabi ta wa re ni ti yoyombo embe ko da bo se adua akito una peru ade wa be awo abutoru fi riwaya tin geri dalik eje ka gbe ti to bi fun olohun ka ni allahu akbar allahu akbar nigba ta pa keji o ma dun o oba to da gugu ara la ni o gba pa nikan fun lo wa gbe eyo kan elomi tun na de afu tun da pada allahu akbar o si ma toro complete ore lodo olohun ani o na wo ki olohun o wa na pa nikan dagun kile sere nse nle ile ti o le dide ko ba to ni Allahu akbar eya jajo ko pada oba ti o ga ti o wa buku oni kan le Allah ba ti ma n wi pe ijinji olohun mo koko ki oba to n gbe ba de po mo kori ki mo wa ri fo ba te an ko ji ki tana wa mi soketa finki ti dure ti kun le mi mo fi ki ma tun fori bale ma ki tori pe se owo re fa kiki Muhammad osuba mi fo ba olori ki tawa aye nki lawon ori ki to fara mo ka ki subhanaka rabbil aki
Tabaraka mola la khaliki. A'udhu bi rabbil falaki min sharri kulli khaliki. Mo se to to Olorun la binki. Oba to tobi to gaju ni kiki. Kabiyesi Olorun o toki. Akibaru Allah ni monki. Mungode Allah seriki. Mo se mi Olorun mo duro ti. Olotu aye olufarati alase pe ise you are mighty adagun segun ti ki seun ti adani toni ti ki paniti adigwaro oba sati oba to lakata to tun lakiti e ma ran kuro oba to kuti e da lo ngu olohun mi gboti aso lo nsa oruko re sati Secondary, Moki Oluduro ti, feyinti feyinti, se bi wa mo feyinti, lanti lanti, mo ba gbore lanti, laye mi ba nda lai lujibiti, toro ba to nda ni laye mo feyinti, ota to be nrale loju ati, emi a ma gbadun lo ti, ti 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 ti, mo l'Olorun ti ki doju ti, awon to ba mo lolu feyinti kabiyesi mo kala fin lorun oba lase laye ati lorun ko ma siro olohun afo olohun ko se ni na to tun le so olohun leyin olohun mi aya fo olohun apase nile ni apase lorun asoro matase ma lo olohun odoke meje ewa mi olohun ile je meje emo lo olohun ojo aye wa meje ewo olohun tawa fu meje la nse fo olohun meje nsa fa mariwa tolohun odo ma adamo onkun wa lorun sugbon ki to gbebe ni orun apale mojuba fo olohun ko se ni to ni bukata tolohun ile pelu ekun re tolohun eyan to wa nibe tolohun e ja so pe olohun to ri jama Allahu akbar alijanu to wa nibe tolohun olowo to wa nibe tolohun olosi to wa nibe tolohun oba to wa nibe tolohun eru to wa nibe tolohun afa to wa nibe tolohun jama to wa nibe tolohun mo rope da emi ma mo lohun o mi o je so pe ko so lohun eni ti olohun ba ma ndun ni inu emi e to ba po lemi re yo nbu olohun jo olohun o mo pe kanu eru to nda ni o so pe allahu akbar allahu akbar aha e wa ja joko nigba ki olohun aki ogagun asaju aye asaju orun eni mo asaju ogun lolo ti o kan yi ogun labo ngba won ba win ni wale eni ti jasibu ba gbe ese la ilaha illa allah nigba meta le logbon ese somi ewon si lara ara to won o sile nisin awon emi ti e pe so mo olorun nu olorun ba wa duro teru olorun na gbogbo omo to tara won jade olorun se leyan laye e mo boyo nton ti bi mo bi o ba si bi mo oga ni ko mo bi bi alaji wa suleiman alahu malaika ngba ta ki olorun ta yo wa nabi to ba ri alaji wa suleiman alahu malaika bi won ti gbe olorun laya wa ti ju olorun lara won in to ba fi mu ru eyan tori bayi ti won tun ti ju olorun mo ni ari daju re nitori pe gbogbo ogba ti olohun ba ni kemi atalaji o wa n studio boya jo n sise ko abi won pe mi sise kan to ba ti di pe a fe bere si record ise in soro yi loju won ta ba fe bere si ni sise ni studio baba n wa si agbaye mo fi awe ramadan ta n gba yi mo fi seri alaji suleiman alahu malaika won wa koko tewo bayi won sa ke kini nlo to ba ke da won afọ boju bismillah oya afa mi e ja bere se ke wa se kan ke se meji ke se meta iyen ni ko ti di eje won alaji wa suleiman alahu malaika ota ti o se bi ore ti o bi get yin olodum fun laye lara yin ola aye eyan to ga to ta ti ti subu olodum je subu wa wola pejo baba mi agbaye ti na ro
Olorun o bendi won die. Samani o dabu won die. Aye o wa fi egbe won lele bele ta si eyin won. As far back as 1950. She si odun yi. Wa wo ye age eni to ku be ninu age ti abi teyan mi to tun ga ju o lo. 1950 ni baba ti ko bere pe amu mike an se a'udhu billahi minash shaitanir rajim se gbogbo ata jo mo baba ko se ni olohun laarin wa eni o ba gbo awon kese ti baba ni jon o mo ko hun gangan ni baba gbogbo nte da mo eni ti o fi mo lo laye wa lo ni eni baba wa ja ni ti baba ke kura an leti re o ro ko won so angeli kankan lati san mo ti wa nke yato ni to ba mo leko kan ti baba ba wa studio e mo tan se ni e ti olohun o le se ru e o bi wa ba try e yo da bi gba to npolowo gi ni o kini yan o ku o lara baba do ni a wa fo la baba be lohun fun alaju wa sulaiman ala hu malaika bi baba ti ni asepe olohun je yin o la sepe ah awon eyan to mo ti so le kan pe eyan meji lo wa bi Mami ti won jo bi wa ati Alhaji wa Sulaiman Allahu malaika ni won wa njoko yi. Mama ni won mo toju awon ri. Won mo ye awe. Won mo ye sara. Won mo ye ore nta somo olomo. Iya etun aye alaye se. Olorun wa alaye iya mi, Olorun laye ti na gbogbo eyan ni o pejo ti won o mo wo. Aso oni won lara aye yin gba kokan. Ki laye yin se ba mo laye yin. Alhaji wa Sulaiman Allahu malaika won wa mariri iya pupo ata ti won tun fi se album kan tan pe ni iya mi ti won fi ni Allahu Rabbi ba mi sanu iya mi bina olawo ko le jodo ke laye se beri gila mo ka to meyin okan kan e je adupe beji ka ti o je wu o jabo oya olowo ko lowo O kole ko kole O lola ko lola O raso ko raso O guka laye Bi o de guka laye O lola ko lola Iya mi kuru ko kuru O ga ni bi o ga O dudu ko dudu O pupa ko pupa Allahu Rabbi ba mi sanu iya mi bina olawo ko le jodo ke laye se beri gila mo ka to meyi okan kan e je adupe beji ka ti o je wu o jabo Allahu Rabbi ba mi sanu iya mama re bina olawo ko le jodo ke laye se beri gila mo ka to meyi okan kan e je adupe beji ka ti o je wo jabo oya o lola ko lola iya mi ni o lola ko lola iya mi ni o kole ko kole iya mi ni o lola ko lola iya mi ni o dudu ko dudu iya mi ni o pupa ko pupa iya mi ni o kawe ko kawe iya mi ni o nise ko nise iya mi ni o waye ko waye iya mi ni o lola ko lola iya mi Oluwa Allahu Rabbi ba mi sanu iya mi bina olawo ko le jodo ke laye se beri gila mo ka to meyi okan kan e je adupe beji ka ti o je wu o jabo Alhaji wa Sulaiman Allahu malaika won pe ewe kan ni ewe jenjemi Meyan ba to ma taye wa be ba wa le mewa e ti jawe je nje mi aye o ma ye yin ni ami ami nitori pe ti ma ma ye ye iran omo le ti mu nise yi Alhaji wa Sulaiman Allahu malaika ti na to le example iwo to npe ya re yi le nle lo tun se iwo to foju ya re ra le nle lo tun se le tun se o ti ri eni to da gogo to ye keyin o da laye ta fi ma ni ogo ni olowo Oni star, oni lakai, o tun wa ni bada. Tora si korun o tori studio kala ji sai mo mo ni. E je ada se duro bi ade. A wa jo te itele, a jo kirun.
baba olorun mo pa ya re ku le mi aba wa suleiman adekunle alawo malaika pe baba wa bi elo le bi sowo adu awon aju baba ipe bi e ba de olorun ma jawe reyin reyin fun yin baba e dakun tori anabi sa baba alaji wasallaitu alifa summa salamtu mithlaha ala ahmadi man jali dini hamiya sumi'tu bi muridi Mala Sumitu Bimuhidini Bi Adirotini Mala Wano Ditu Ya Jailani Udikulele Adiroti Wano Ditu Ya Jailani Udikulele Adiroti أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحمد لله نحمده ونشكره ونستعينه ونستغفره ونتوب إليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله والصلاة والسلام على حبيبنا رسولنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين أدوكو فولون الحمد لله أجي أدوكو نا دادا الحمد لله أجي أقاري آيا نا دلي الحمد لله رب العالمين أواجي بوكبوا نيا يتابوا كادي دينا رو فولون كاقاري ووري Allahu Akbar. Etun pariwo elekan si. Allahu Akbar. Etun pariwo elekan si. Allahu Akbar. Afi duro wa yi. Afi se pe ara wa ni waju re Olorun. Ambe nu aye ni jeta. Awa ninu aye lana. Otu sanu wa otu ni ama wa laye leni alhamdulillah boba dola maje won fi wa sawati amina ifeta anisi aji suleiman na lo je ki ese wa o pe bayi awa bi olohun kini lagbaja nse to ro re fi ngun dada bayi ati ri kan be lenu gba ta wa nbi Allah Mo wa pa kiyesi awa yoku na ka lo re tu eji ba nbe lodo ti wa na se Annabi wa Muhammad sallallahu alaihi wasallam oni gbogbo re yin gbogbo nte fe je laye nte fe da laye tahta akidami ummahat tahta akidami ummahatikum abe atele ti awon iya yin baba yin lo wa Allah e wo nti Suleiman se fun mama re nisi wallahi ngba to dide to nlo omi si fe bo loju mi Oh, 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 Allahu Akbar.
nkankan ko mo wo pe mi an ba pe lagbaja n bo lo sapamo si mo lo fara pamo si tenikan omo to fi n dun bayi ibi to sapamo si niyan o Allah se wo ri bi iru re sapamo si so riru e sapamo si oyan ya lodi oyan baba lodi o wa lo fe goke o le gun lai lai Allah funra nab Muhammad sallallahu alaihi wasallam o lo so pe khairu kunta ta akidami ummahatikum gbogbo nte le fe je lore laye atele si awon obi yin lo wa Allah awe lati ngba lowo igan na barin wo pelu iya re oba ti gun taarin wo pelu baba re ogun o ni di awe Allah to ro lo ko o ma gba ma salaye yen fun wa li ummika akku ummika akku la arabu takasiratu aha kasiruka ya azala daya yasiru eyi ti mo fi ni kadide a to pada be olori n to Suleiman pe mi wa si bi fun oni pe ngba mo wa njo oni won la dua ta si won lolorun ni o gba alhamdulillah eyin eyan re ta si ba njo na na ni ajo sadua on na ni emi kira mi ku orire iwo na kira re ku orire ana kumo lo ko da bi osu meta merin seyin alaji ni accident kan pelu moto won I think boya oko enti Lexus 18 million won de accident won ri nkan kan yo lara moto n bayi Olorun si tun ni o ma be Olorun si ni kin kan kan o ma se won khairu kunta taqidani ummahatikum bi gbogbo epo yi ba po won ofe ti e je ki ya re o sadua fun to ba sadua fun o pe o ma mi emi mo bi o emi mo deje le olori yo da fun o gbogbo eni to binu re lo Allah yo da fun to ko si eni kankan to le di lowo tori gbogbo ojo ti daada re ba nyo ota re oni raye nisin e wa ba mi se alamna sara adu awon agbalagba ni beyan ba lowo lowo ko lokiki ko lagbara kayo ma ko funra re o le pase nu aye Allahu akbar ai se fun yan oro ti Haji Suleiman ti wa da be njo to nsile oni momo mama to bi Allahu akbar baba to bi na won jojo ko ti ra won o wa nso fun en gbona pe so ore to lo nse fun yin ni e ma wule se wahala mo oni ejo ko ti o mi a ba pe je won omo omo yi o nje re le ma je o e wa ni se mi gadua lo lori gbogbo won enikan o si ni se ru ara won amen Haji Suleiman o ti mori yo omo mi nsoro kan lekan pe lataye alalumole lataye kini kan eje agbagbe agbagbe e mo pe iya afa o lewu ti an ba igbe o la afa ko o bere lore dada pe mo lo ti n bo oke wo logun irin wo lo ti rin so rin laarin omi so rin laarin ategun to ba ti le te gbogbo e pa o ti da afa Allah tori eni o binu eda laye oju awon afa lo Allah awon afa ife nara won won ife nara gbogbo bi kibi to ba ti ri won ni Olorun ni ma wa ku eni ti o ba ku la laarin won emi te n wo mu olore mu se lota assalamu alaikum wa alaikum assalam koju be lo oju be be na si ni Suleiman na gbogbo eni o ba mu olore ore mi ni olooto gbogbo ẹni ọba pé ọ̀tá mi ni òpé bẹ́ẹ̀ náà ni yá máa bọ́ta náà lọ
alamna sera yani isin o ma dania o ma fi mama re dania o ko mama ni bo ba ti tun toro re mi lodo olohun ati nto fe je ati to ti je kokan kan ma ba je nbe o ma wa fi oruko mama pe mi o ma lagbeja ai lo ko baba why ai lo awon aya wa ni ame ni won bi afun Allah omo ye kini ti an gbe fun latifu to ba doju ariki amo olohun ogbo ma folo ma Allah akbar ero lo po mama re nikan ni o ma fi dania eni oruju aha bismillahir rahmanir rahim wa rafa'na laka dhikra ورفعنا لك ذكرك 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 ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقذ زارك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب آمين Et y a tel ou autre, on a dit qu'il Ramadan na la bere yi emi wa to bere re olodun yo pari e amen adua akoko se mi mo sadua fun mama to bi aji suleiman olodun o je won mo pe o amen e je won mo pe o amen e je won mo pe o amen be se ngbadun suleiman be na le gbadun gugu awon omo yoku Amin. Oja t'olon da fun yin, Olorun ni di otu o. Amin. Olorun nabi wa Muhammad. Amin. Mo wa ki gbogbo eyin fans club to je ti Aji Suleiman. Alayeluwa fans club. Dada eni kokan yin, Olorun ni di obaje. Amin. Ani yin pelu Olorun, Olorun ni di odaru. Amin. Olala haula wala quwwata illa billah. Woni baba wa ti won bi Aji Suleiman, Allahumma laika na wa. Awon na wa nbi
Baba, Olorun je ke mi ogun o. Amen. Olorun je je won mo pe o. Amen. Oja na o ni tu o. Amen. Oja na o ni tu o. Amen. E si na dojo ale. Amen. O la la haula wala quwwata illa billahi aliyil azim. To. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahi Rahmani Rahim. Masha Allah. Inna Allah ya'muru bil adli wal ihsani ita'i dhil qurba wal yatama wa yanha 'anil fahsha'i wal munkari wal baghyi يعزكم لعلكم تذكرون ابوابي تو باري اياسي او ني يعزكم يعزكم لعلكم تذكرون تي وما كاسيله اولون ني مو كيلو افون ني او ان الله يأمر بالعدل ara awon kan to wa pataki ta gbodo ri lodo eni o ba ja saaju al adlu mo gbo al adlu al hadilu antakuna adilan ise dede n to ba wu o fun ara re bi oro annab muhammad sallallahu alaihi wasallam la yu'minu ahadukum hatta yuhibba al akhihi ma yuhibbu li nafsi a le ti mo olorugbagbo ododo o di gba to ba ja si pe n to wu o fun ra re lo wu o fo mo ni keji allah eni o ba ja saaju o gbodo je adil oni dede fili qawli wa fili amali ti o ni je kini kankan o fi si bi kan iwo lo ko apo tun jo iwo lo ka apo osijo awon to joko seyin re iwo na lo ni won awon to hun wo ni waju iwo na lo n control won obodo ni adilu nbe ko se de al adlu adilu yi se pataki lodo eni oba je asaju dede eje nfun wa ni typical example inna allaha ya'muru bil adli inna allaha ya'muru bil adli iwo lo fe yawo meji fun rara re abo fe meta fun rara re enikan ko ti mo olorun wo o si pe loran aya o wu o lo se ya amuru bil adli o wa di ko se dede laarin awon meteta sugbon iyawo kan ninu aarin igba ti oko iyawo meta jo okan be yo wa ki o laaro yo sadua fun o yo ti gbale palo yo se afa wa yo ma da fun yin inna allaha ya'muru bil adli inna allaha ya'muru bil adli okan nu awon ayawo meji to ku o na tun denu ona re o wo ranran o wa kanlekun o wa n dahun lori bed lo wa ni asimiyu ka wi bayi kẹnu ọmọ ka o orun to da orun o si wo lo n sun latana ta tun tẹtẹ n kẹlẹkun laaro yii inna allaha ya'muru bil adli olorun ni a gbọdọ ma se deede o eleketa ya'muru bil adli inna allaha ya'muru bil adli iyawo eleketa o wa kanlekun bo ti kanlekun ni ti n ki o bi iya re se ki o o ki o bee bi baba re se ki o o ki o bee o wa ki adua mole ti o fi wa pari e ni pe gbogbo ogba kigba te ba ji
On je t'aide, mon petit visailler. Allah. Ndi mo fi le so pe ke tete dide ni pe comment ba tutu. Amo jo nje yin o tutu dadi wa. Ya murun bil ard. Inna Allah ya murun bil adli. Olorun la pa se dede fun ibo ba fe je leader. Dede gboro wa lowo re. Dede gboro wa lowo mo fe ni eni mo fi fe eni kan je eni kan lo. Boba bi fe han yan ni koro ni o ti fi han mo fi han loju eni to mo pe o da inna allah ya amuru bil adli awa pari awe iyawo kan lonki olaaro okan ni okan ni sadua fun olafe majuma o be gbale yara okan ni wa nso fun o pe Baba wa wi a wi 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 enu oka o ba ele toju orun do o o o ji ya mi to nse yi gbogbo egbe yin lo ti oko na nu o iyawo soko niyan o awe wa pari ara sodun a fe ra sodun fun won Allah leadership o wa jade nbe o inna lillahi ya amurun bil adl masha Allah ona yen si ni ko se dede Ora yan ni ko se dede Inna Allah ya amuru bil adli Baba fe ra le si nla fun won an meteta ni ora fun Ya amuru bil adli An karo lowo nla lo fe ra fun won fodun oni ora Ya amuru bil adli e pariwo Olorun jama Inna Allah Ya amuru bil adli to ba je pe ni se si eyan ni emi ri o ma so fun opin aso ti won ra fun obirin ti n gbe mi se pe lara ro ko le ja so to dara ko se le yo ra fun olohun ti o pa se pe ogbodo se dede aso kan na ni o ra fun wa inna allah ya amuru bil adli o wa kun to mo reti lodo olohun Eyin ti n gbe o se pe o omo re o le lalubarika lai lai Allahu akbar Allah Iwo ko lo dajo o ma dajo o Iwo ko lo so pe a yo jiya tun lara ko so ro pe yo jiya lodo re ko ni yawo ti wa odo Olorun to da oni o ti wa oni jo mo odunnu iya re ti ra fun ni inti ya yin ra le yin je yi Ya amuru bil adli Inna Allah ya amuru bil adli Dede leader gbodo je ni to nse dede Ogbodo je ni to nse dede E wo joba ta nse Mi an ba pe won dibo fe nikan Won lawon ara adugo bayi ibo ti won di ni o Awon ara adugo bi bayi ibo ti won di ni o Awon ti an wa fe se joba won wa ni da oda sona bi won o ti dibo fun won bi won ati wole olorun ni e ma se be wala yajri mannakun shani anu qaumin ala alla tadilu wala yajri mannakun shani anu qaumin ala alla tadilu ala alla tadilu idilu idilu wa akrabu litakwa Olorun ni bo ba fe je olubeeru emi Olorun oba iwo se dede gbe yoku le fun mi emi le mi o yanju e la tafasa galiza li qalbi lam fadu min haulika Olorun wa nabi bi oju re ba le si ti won lam fadu min haulika to si fe lo agbara ti mo fun o lam fadu min haulika awon eyan sa fun o O ni reyan leyin e mo. O ni reyan kankan leyin re mo. Osaju to ba kanu. Eni o ba je leader o gbodo oro fun gbogbo awon eyan re. Fa fo ani ho. Olorun ni bi an ba se wa nabi fori je won. Fa fo ani ho. Bi an ba se o sa moju ku o fun won. Wa sakifiri la ho. Ese ti an ba se dari ese yen je won. Wa sakifiri la ho. Eh. Wa sawiri ho. Fila amuri o ba fe ya won ni la kai pe won jo
o bo yin ni e jo soro e ma se meeting kile ri soro yin nte kile yin ri soro yin oro enikan iwa tenikan wu ni asaju mo gba moran e lo de Suleiman lo de o wan play lohun awon ti nsa owo won nsa owo okan sa la jiapo okan sa iye owo yo gogo dola nu owo la ri mo o ni ti se o le tori e le fa fo ale hon was takfiri la hon wa shawiri o bila amuri shawiri o bila amuri e mo ku ndi owo ni o mo ko si mi owo mo ni eni lo mo lo bele o ni di ko akiusi re o o ni di gbe a eyan o mo ko ndi mi lowo nara lagbaja nbi to du o si iwo mo du o lo mo gbe speaker sori lokan ti ba n korin lo je mo ri olokan ba lo mo koko awon eyan wa iwo lo mo ma koruko awon eyan pe ko ndi owo wa shawiri ho fela amuri o ba won se mara pe anja ni gbe lagbaja ko ma gbo ko wa ko ma koko tori oju re sharp dada gogo dola lo eri mo de ma o wa shawiri ho fela amuri aha shawiri ho fela amuri wa shawiri ho fela amuri ejo ko ke yanju e wa isa sunta fatawakkal ala allah olorun ni bo ba ti se meeting pelu awon eyan re tan gbe gbogbo yoku le fi fatawakkal ala allah wa gbe kere lolohun e da won po mo lohun eh gbo gbe kere lolohun gbogbo eni ti o je leader o gbodo de oju e gbodo o gbodo fani mara o gbodo je ni to le sawada ko tutu lasiko ko gbona lasiko so nigba to ba di pe nkan ba ti fe yiwo mu ku o nbe o ti fe yiwo o ti fe yiwo awon yoku na ti bere si kun lagbaja nko wa po gbogbo namba awon fans ni ma gba yo si ma pe won leyin gbogbo gba pe leyin lo fiti azamuta fatawakkal ala allah tawakkal ala allah inna allah yuhibbu limutawakkilin api alaju Suleiman atawewe inna allah yuhibbu limutawakkilin wewe wewe atawewe no now inna allah yuhibbul mutawakkilin inna allah yuhibbul mutawakkilin inna allah yuhibbul mutawakkilin e pariwo olon jama inna allah ya'muru bil adli dede dowo eni to ba je leader wali ihsani o si gbodo ma se daada aji Suleiman now lara awon nkan to lo nse fun o wallahi talla tawon eyan ma royin won ro la yin je o ni pe olohun si o ni bo se si o o nlowo lowo o nlowo o wa da owo na na o tun wa nsanu awon eyan nbe e ma fere ku ore nla ni o ore nla ni o eni o ti o ba je leader bo se gbodo wa niyan ya sa an yakuna muhsinan eh muhsinan ihsan ihsan takuna muhsinan lin nasi lil fuqara'i wal aghniyahi lil qurabai wal aba'id gbogbo nkan to ba nse laye ti o ba ti si beru olohun nbe ko wulo gbogbo nkan to ba nse ti o ba ti si beru olohun nbe ko wulo oni daada eni o ba je leader o gbodo lamoju kuo ko si ma sore isan ka se daada awe lode yi olorun lo mo ye awon eyan to ti ran lowo ninu awe ninu awe yi olorun lo mo ye awon eyan ti an ti todo re sinu ti an todo re je sari ti an todo re dupe fọlọrun leader gbọdọ ni
Allah ida gbodo ni on ton da joba wa iru Nigeria ni ijoba won ti awa bandi aran won lo Abuja awon senator lo won ja fowo ara won lohun won ja fowo ta ta ran won lo mo house of rep lo won la lo re soju wa won o soju oju ara won won se won de won o mu nkan kan bo a gbo nkan kan latodo won ko si leader to le seru e toro re oni dojuru apere leader tin se daada e wo baba wa agbaye agbada ko won wo e wa wa ta jo mo leader Alaji ko nu agbada emi o ti e mo agbada mo wo wallahi gba mo to ku le mo to mo apere re nu e pariwo olodun je ma Allahu akbar keyin o si wewu ko mo man to wo kodoju agbo kan pe leader mi ni yo ni a lo bo ni Fafu ani hom awon afawon ina to paro nu awe wasakifiri la hom wasawiri hum fi la amri wasawiri hum fi la amri Allah fa iza asamuta fatawakkal ala Allah inna Allah yuhibbul mutawakkilin inna Allah yohibbul mutawakkilin ara awon anfani to ni lara aji suleiman o na ni bipe to pe wa si bi wal ihsan o ma se dada leader dada ni leader dada ni leader to la ita izil kuruba awon to n ba gbadugo atawon family ma je won ma so pe eyu enikan ta ninu atawon osise yin mo fe ko atawon osise re ma wo awon eyan mi ninu ebi ti o sagbara fun won oba won wona tawon na da lagbara ehn fadan ita izil kuruba awon to sunmo je ki won gbadun re leader niyan gbogbo leader nbi baba nba wi o gbogbo leader gbogbo leader ogboro ja won to sunmo ogbadun re awon ebi ri ogbadun re aladugo gbogbo gbadun re ehn wayena anil munkari wayena anil fasha wayena anil fasha o wa kuro mbi wa baje aji suleiman iwo lo ni gbogbo awon omobinrin ti n korin yi tori won fẹran re won fẹran re wayena anil fashai mo hu abaje laarin won o leader o gbodo hu abaje anki alhaji wa muslimuddin mc olu omo Allah olulu inna Allah ya amuru bil adli wal ihsani eji se dada ita izil kuruba zego wayana anil fashai wal munkari wal baghi wal baghi ya izukum la alakum tadhakkarun inna allaha ya'muru bil adli wal ihsani ita'i dhil qurba wa yanha 'anil fahsha'i walimunkari walbaghi yaizukum la'allakum tadhakkaruna jalla maryam yaizukum la'allakum tadhakkaruna e pariwo olorun lekan na Allahu akbar e tun pariwo lekan si Allahu akbar e tun pariwo lekan si Allahu akbar inna Allah ya amuru bil adli wal ihsani Allah ita'i dhil
القلوب وينهى عن الفحشاء والمنكر والبغي يسكن لعلكم تذكرون جل مريم يعزكم لعلكم تذكرون الله اكبر mi o gbo won yin Allahu akbar egbe owo mejeje o ke fi pariwo Olorun Allahu akbar ija saaju baba wa wo ija saaju ati jomo leyin ka wa wo ijomo leyin eje ka wo eto ti Olorun Olorun gbe le anab Muhammad lowo sallallahu alaihi wasallam anab Muhammad president ni like Buhari for Nigeria. Now, Olorun wa ni wa nabi bo ba fe se joba ma afa Allahu ala rasulihi ibn ali alqura falillah wali rasuli wali zil quraba wali atama wali masakini wabuni sabili kaila yakuna dula taubaina la agini ya aiminkum waba atakumu rasulu fahusu وَمَنْ أَقُوَ أَنْهُ فَاتَّهُ وَتَقُوا اللَّهِ إِنَّ اللَّهَ شَدِيدُ الْعِقَابِ فاغبا الشيخ الفاضل امام فاغبا محترم بارك الله فيك امين بارك الله فيك امين بارك الله فيك امين تو اموكي تيو فاغبا نعم اللهم صل على دورو تي امين دودو علي ولا اها ان الله يأمر بالعدل اللهم ني او ما فا الله على رسوله من اهل القرى فلله ولرسوله ولذي القربى اغبو بي اللهم سي فا النبي لاسه لاتي سي جوبا iyen la fi mo kini ise leader good leader ta ba ni orilede Nigeria wallahi ki se pa ni leader awon ti n control awon leader agbara ti won ju leader ta ni lo Allah awon to n control awon ta ba pe ni leader wa agbara ti won ju eni ayan leader gan lo Allah mo so kini gan ninu oro ori afefe na njo ta n wa Buhari ta ni bo ba se joba Nigeria oda be na si ni a siro sugbon gba ta wa wa tan to lo n gba adua kan lati ba wa se joba adua ta se pe kọlọrun pe eyan reti adua ta se pe gbogbo awon ti won ma sise pelu e kọlọrun mo ro awon na fun wa agbagbe lati sadua adu agbagbe na Olorun si pa awon ase kan pe iwa na Muhammad ma fa Allahu ala rasuli ibn ali alqura Olorun tun so fun asaju eda Muhammad sallallahu alaihi wasallam pe jayidil kufara wal munafiqina wa qilus alaihim fama hawa hum jahannam wa bisal masir
eje ka wo be dada olorun ni eja keferi logun jaidil kufaro e ba keferi ja jaidil kufaro tori pe ko mo olorun jaidil kufaro ta le ni keji to ni atun ba ja wal munafiqin o ni aba munafiki eyan ja a se yi so hun oni mu anba onle tin gbejo ole re lo ole ebomi oni oro te ejo nso laarin ara yin ni ntaka oro te pe la oro eyan meji o ti so di to gonu eyan olorun ni e ba won mejeji ja e ba keferi ja e si ba manafiki na ja alayhi o da bi olorun kan pade oni wagilus alayhi ẹlù wọn lálùbojú bọlẹ̀ wàkìlùsì àlẹ́yìnhẹ́ ẹ fọ́ wọn létí wàkìlùsì àlẹ́yìnhẹ́ ẹ kó ìyà fún wọn wàkìlùsì àlẹ́yìnhẹ́ nítorí pé wọ́n máa wá hùn jẹ́ hánàmọ́ wà bí sàlùmọ́sí ẹni tí ó jẹ́ lídà dáadáa ó gbọ́dọ̀ jó lóòótọ́ Adilan kò ní jẹ́ ẹni tí ó fi gbá kan bọ̀ kan nú. Mohsinan ó gbọ́dọ̀ máa ṣe dáadáa. Kí dáadáa ó pọ̀jà ìgbà yẹn. Ẹ wo bá a ṣe wà ń bí. Ẹ wo ìgbà tá a ti wà ń bí. Àbí bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ni. Àwọn èèyàn ńlá ńlá ń wọlé. Àbí bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ni. Ẹ wá dẹ́kun ẹni ó wọlé gbẹ̀yìn nísì. Kí ló dé tàbí wo ti ẹ̀ gba gbogbo agbóhùn. Ìhìnsánu hù. A sì jọ ń gbé kó ìnáà ni. Àbẹ́ ẹjọ́ ń gbé kó kọ́ ni. Mo ní ẹbẹ́ ẹjọ́ ń gbé kó pẹ̀lú MC ni. Bẹ́ẹ̀ni. Èkó náà lẹ́jọ́ wà. Bẹ́ẹ̀ni. Ó ti wá di bá a tún wá ń dìde a tún ganu wò. Dáadáa wọn ni. Àásínì ìlànà sí. Ẹ dákun kí lọ fà mo béèrè lọjà má. Wọ́n gbọ́. Dáadáa wọn. Ìsánu hù. Nítorí dáadáa. Nítorí dáadáa tí ì ṣe. Inna Allah ya amuru bila adili. BMC bá ní 10,000 lọ́wọ́ ọ̀rẹ́dì láti fún yẹn ní 7 or 8,000 ń bẹ̀. Ìyókù tó bá fi àpò yóò wá bẹ náà lé lórí pé owó yìí tó kù yìí kò ní fún mi lọ́pọ̀túnìtì láti tún ṣàánú ẹlòmíì kọ́ wá tó wí bẹ́ẹ̀ tán ọlọ́run ó tún wá sọ pé mo fún ọlọ́gọ́rùn-ún dípò síbẹ̀. Àásínì ìlànà sí. Àásínì ìlànà. Tẹ̀sán bídí kùlù bá hùn mọ́. Bọ́ọ̀ bá fẹ́ kí ara yọ ọmọ ṣerú sí ọ́ ọmọ náwó fún ẹ. Tẹ̀sábídì kùlù bá hùn mọ́. Àfààní máa ṣe dáadáa. Àhásínì ìlànà sí. Máa ṣe dáadáa máa dun àwọn èèyàn nínú. Àhásínì ìlànà sí. Tẹ̀sábídì kùlù bá hùn mọ́. Tẹ̀sábídì kùlù bá hùn mọ́. Iṣẹ́ sọ ọ̀ràn wọn wọ́n jẹ. Fọ́tọ́ọ̀lá Mọ́sítà Bàdàlì. Ìhìnsánu ìhìnsánà fọ́tọ́lá Mọ́sítà Bàdàlì ìhìnsánu ìhìnsánà. Ẹni tó jẹ́ lídà BMC ṣe ń ṣe ni ó ṣe máa ṣe. BMC ṣe ń ṣe náà ni ó máa ṣe. Bí màlá ṣe ń ṣe yìí ni ó máa ṣe. Wọ́n gbọ́. Bí màláìka náà ti ń ṣe. Bí màláìka ṣe ń ṣe yìí ni ó máa ṣe. Àwọn atúnláwọn èèyàn bẹ́ẹ̀. Bàtàwẹ́wẹ́ ti ṣe o. Bẹ́ẹ̀ ni ó mọ̀ sí. Bàtàwẹ́wẹ́ Ségò. Mustapha Ségò. Ségò. Àásínì ìlànà. Àásínì ìlànà sí. Máṣàlá. Tẹ̀sán bídí kùlù bá hùn mọ́. Fọ́tọ́lá Mọ́sítà Bàdàlì ìhìnsánu ìhìnsánà. Fọ́tọ́lá Mọ́sítà Bàdàlì ìhìnsánu ìhìnsánà. Gbogbo àwa tá a jẹ́ lídà, ẹ jẹ́ ká sọ ìwà wa wò. Ẹ jẹ́ ká hùwà dáadáa nítorí òní kọ́ o. Nítorí òní kọ́ o. Nítorí òní kọ́ o. Ngbà tí MC ò tí ì di alága fún ìpínlẹ̀ Èkó ẹgbẹ́ onímọ́tò. Ngbà tí ò tí ì ṣe rárá.
to na si jo meyin lo ti nawo fa wallahi atigba na laye ti ma fa baba wa nawo ni sin ko ni ju awon eyan lojumo wa ni ise re ni sugbon kini se ti e oju ti e npa wa saju beni kan ba pada wa soro re pe kin ra de amon ta se fun lagbeje toju e npa mo ni ise re ni o ko mo leyin wa ma ta ko mo rasulu fa khusu wa ma na ko wa nu fa ta hu wattaqullah inna allaha shadidul iqab allah wattaqullah inna allaha shadidul iqab ki mc to de lekan oro de bi pe won sadua fun Aji Suleiman. Allahu ta'ala o ni ti e. Allahu malaika. Aje nge so ti san wa Allahu ni. Allah. Won ni won ni se. Aisan we ni o je ki baba ran. Abajo ni o je ma ran ti. Allahu. O san wa Allahu. Allahu mala soma. Allahu mala. Kula ya ku kula lo. Barika. Allahu mala. Won ti fe san wo e. To ni sin jama. Wala fe sanwo Allah o. Ofe sanwo. Alaji wa Suleiman. Adekunle malaika. Eyin Allah o, e te fi sanwo Allah o ni. Baba mi o wa si agbaye, aja ni aja ni gbogbo aye mo. Eje nja yin tan loni. Allah o ni baba mi fodi ile tu Sheikh Muhammad Muhyiddin aja ni ballo. Masha Allah. Baba to ko lo to bi jama. Barakallahu fik, barakallahu fik. Baba to bi baba ni ti aja ni. Masha'Allah. Baba wa agbaye Alawo na nje. O tun ti gba kan loni. Olorun o wola Nabi Muhammad sallallahu alaihi wasallam. Eje won a fun ani gboro meta ta ma mu lo le. Mo ranti na ni. Lekan ti mo nsoro, Aji Suleiman. Mo ni eni ti o ba ma idi e wa re. Ti o si mo bi to sapa mo si. Alaji atayo lawon sanwo suna won. Masha Allah. Owo suna. Owo suna. Masha Allah. Eni ti o ba mo bi o sapa mo si. O ye ko yi opolopo losan yi. Pe ase bi o wa ni. Asala o le nje. Ase bi to sapa mo si ni yi. Allahu Akbar. Fi ihsanika. Ki MC o to de. Ki se go to wa gbo won soro nipa pe won ti adua fun mama to bi Suleiman won wa ki titi awa korin fun won won wa korin fun o wa lo si waju mama iwaju mama won lo do owo bo o wa lo da owo bo mama gbogbo eyan na wa ba won na won lowo wallahi ngba to dide nibi te wa ye to lo omi si nfe ma bo loju mi Allahu Rabbi ba mi sanu ya mi bina lawo ko le jodo ke laye se beri gila mo ka to mi okan kan e je adupe beji ka ti o je wu o jabo to won wa nki Suleiman Suleiman be lekan nti mo fe fa yo fun jama nbe o ni pe mo ti so lekan na khairukum tahta aqdami ummaati anabi ni gbogbo nte fe da laye te fe je olorun te ko be abe atele si awon obi yin lo wa bo la rin wa ti eni won ba gbese le ti e won gbese le niyan won te pa rawrawu nu won te pa rawrawu le to e pe ko le rona ma sugbon lokuru gba to ba da pelu iya re taarin iwo pelu baba re odaru bi gbogbo eko yi ba nbinu re wallahi ta tu last ni wo fi so re tu last oni wo fi do re fun mo wa wo pe n to sele si Suleiman o na ni ye ma pariwo MC Allah
Asiri e wa ti won na nu. Asiri e wa re nu. Gbogbo wa to gambi bo la ni wa ti ya re. Abi? Allah. Mo ro pe njo oni ni MC lo phone mi pe baba mo ti pari masalasi mama o. Allahu Akbar. Ti baba na nko sa. Ngba mama si nbe laye. Mama ni oko ko gbadura lodo re. MC o gbadura lodo iya ko to jade. Allah. Iwo nba ya re sota. Nba yo di. Ojise nla Muhammad sallallahu alaihi wasallam. O le eyan merin l'Olorun o ni gba awe re. Ko ma wule gba awe. Mudimino khamri. Omo ti eyan Olorun o ni gba awe re. Alamoto le. Omo ti se. Wa si laarin. Mo ti ma. Wa si laarin. Yo ya yo ya. Iji ya ti si re o pin yele yele ni yo ya mo ti ma mo di mi no khomori eni ti mu ti ko ma gbe awe a ni di awe re a na ko mo lo yo te eyan melo ti o sagba ko la ro ti eyan mewa eyan melo mewa mewa be ni ninu awon ti o ji ya o ti iran mewa ni o ji ya o ti at least no baba wa MC e ma gbo Any tone muti one yojiya no any tin toti two yojiya yojiya awon to ngbele pelu omuti yojiya any o gberu oloti any o gberu oloti yojiya any o pale gu oti mo yojiya any o bi sobu rent fo oloti yojiya carpenter to kan le to sita oloti yojiya oti ati ullah wa ati rasula wala tumtilu amalakum Allah wala tumtilu amalakum eyan mewa enti 40s blue akoko awon eyan mewa ni won o jiya nitori oti a 40 lo se yo jiya awon mewa wa na l'Olorun wa ni won mo wule gba awe na bi an ba gba awe won lawe o lawe eni to fi igu oti po ago to fi ki ago yo jiya oti athani elekeji qati urrahim e feti le ke gbo o alakoko nu o nu eyan merin t'Olorun o ni gbe awe re o ya so se si apo re nu e pariwo Olorun ki gbo Allahu Akbar o ti lo bi sinu tele ya lo junu ya ro lo piwada elekeji qati urrahim qati urrahim eni ti ma tukun ebi Eni ti jakun ebi family pe se ko Eni to ni ko si ntokan un pelu eni kankan Koti orahi Eni o tale family Eni o pa family ti o pa won lekun to ni o ti nkankan tokan un pelu eni kankan o nwaye won o nwa niyan o bo ma ya re se o bo ma baba se Anabi ni ko nto won ma gba awe o ma gba awe tori oni lada bo ba gba awe oni awe na bo la won ebi re iwo to wa nbi iwo to wa nbi bo le bi re awon te jo nja se ti pare ngba t'Olorun ni ori setan iwo sa fe bi ni Allah Allah ngba t'Olorun laye omo tan ododu ebi mo o atihu Allah wa atihu rasula wala tubtilu amala wala tubtilu amalakum wala tubtilu amalakum araju amuda sha Olorun ni e ma da si ara yin ru araju Shamsuddin lati Ibeju Lekki akawon na wa thalitha eni eleketa wa akun li walidayhi to mogbon wa akun li walidayhi eleketa nbe aseyase baba aseyase baba won ni ko ma gba awe bo ba gba awe ko lawe aseyase baba won ni to ba gba awe ko lawe eleketa nu oyan ya lodi to fi ku ni oyan ya lodi oyan baba lodi nto won ma complain ndojumo ni pe ngbe awon ran lagbaja lo lagbaja lo doctor yen
won won rin mi lo suku iwo wa se si wa je won da won wa fi mi bi mechanic e bi bi mechanic o na lo ti de yan Allah ha wa lo ni toju won to ba kawe to ri se o wa ninu bi o sawon obi e mejeji gbogbo eni ti o je pe ko se daada so bi mejeji ko lawe ko ma wule gba we ma si gbija aya re lodo baba re ma gbija aya re lodo baba re iwo ma ma gbija aya re lodo bo ba fe raye se ma gbija aya re iya ati baba ni an fe ra won iya wa n pe o se yin pe so ri pe baba re ye se yen re so ri pe eyan bu ni baba re iwo na si n ka mo wo pe eyan bu ni baba mi wa lo polopa re ti daddy Allahu akbar o wa lo ba baba re oni mami ti so pe e se eyan re oju ti baba re fi wo nigba to wi baun to ba ile gbe to mi itoyan opada ma oro ri oloju tu manu egbe iparun ni fomo to ga pa sawo bi e yo sunkun ale o olohun ma je fa sale sunkun ba mi ke mama mi o ba re ma bi won sile like ni tori wipe won ke mi lasiko ti mo ni loke abiamo lojo ta pa ti mo ni owu lo mo ti lo ti won eni ra mi logi la go ma ku se omo eni sunkun nitori are mi o se ngan eni sunkun nitori are mi o se ngan oge akoko ti mo ko mo jumo sa loge won won ku mi losun ni atike oju re pepe won tun le oju mi ni tiro ewa bi amo awe mi ko to di po we ku se omo eni fowo e ko mi ko to ni ye omo bi jeun mama mi o le je ti won apa ti e pe ma o tun ni ko le mo oyan to jo lori eso e o ma fun mi mu mama mi o koko yan na wa le nitori omo eni mo ta se de de eso e ko so ki n gba o le ri mo bura ko le si wallahi ko le si talai ko le si billahi ko le si o na ta se sa bi amo ba mi ke mama mi yo bare to eleketa niyan o eleketa rabbihim eleketa mashahin alladhi la yukallimu akhahu fawqa thalathati ayyam muslimi to ba yan odijujo meta lo kolawe iwo pelu eni ejo nja to yan lodi ma gbagbe to ba ti yan to je pe odi to yan yen o ba lo koja ajo meta irun to ba kini ogoji ojo olohun ni gba Allahu akbar won wa fe yan be o tun le ri ma wa pe ona fi lo be nko awon eyan merin yi won o ni di awe awa yoku tolohun oba pe ka involve nbe a ki muti ataka won ya wa abi be ko ai jakun ebi a si jakun ebi a si yodi a si yodi Allahu akbar abi olohun now awe ta ba gba olohun ma sa gba lowo wa amen olohun ma sa gba lowo wa amen ola ti to bi annabi wa muhammad sallallahu alaihi wasallam aji wa suleiman alao aye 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 le masi loni to ojo nbo atun ni wa si leyin eleyin ti o je pe ogbo awon eyan won ma kini won pe ni suleiman aye wo ni en tin je suleiman wa ni waju olohun ale ko je be ri ta lo ko ko je be ri o na ti ma ri awon sule o ni won se ma ri bo la won sule se ma ri e gbo njo mi إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم إنه من سليمان إنه من سليمان جل مريم وإنه بسم الله الرحمن الرحيم جل مريم وإنه بسم الله رحمن الرحيم انا بقول الله باي توكو awon ti won gbe to ikale
to that one and say good to you. I want fancy nada. You know, I hear when you get a rocking ring. Oh, what if you are so he can have to you, Babukata? Abi. I do well. Along with it, I want to see. Bobo, you pata. Along to say, Daniel, my friend, I gbogbo aye teyin na ba wa laye ni pare maye lara amen ani eyin atolohun olohun ni yo daru amen orire yin okale o amen orire yin okale o amen aji suleiman ohun ko le ponle oba to dale nsa ponle e olohun o wa pon eyin na ni amen esami e dada amen esami e dada ana ko won la o ani ona meji ni a lo sodo alhaji wa muslihuddin mc akisanya kini won fi be bless alaye luwa fans club sugbon baba ke to de e wo ogun to wa nbi awon eyan 100,000 o n wa so oni kini kan won la won bi se baba la lejo owo te toro ah toro a kan wo pe olohun ko sa le ku ola baba won fi owo ti won toro han yin won wa ni e ma wule fi na nigba ti mo pe toro mc odd ni ko ni bi ka se mo bele ohun won alaye luwa sa nisin awon fans club nko president ni president ni won o ye dide na ro dudu ye na ro ki ri oda mc dakun ba n ba n koju si bi ko wo president president re o won ibere awon to do wa lo sodo oluoma ehe eni to lo yanu oluoma eyi ta wa ta wa yi na e pariwo olon jama allah akbar o ya president na wo nsoke na soke e je gogo aye ori gbogbo èèyàn kan ló lè gbé ọwọ́ sókè pẹ̀lú owó yìí báyìí president nìkan ló tó bẹ́ẹ̀ abẹ́ ọlọ́run dáadáa yóò ní bàjẹ́.